Elédùmarè ọba tó ní ilé ayé, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, má dọ̀wọ́ ẹ̀ o. Ilé ayé ilé asán, ilé ayé ìmúlẹ̀ mọ́fọ́. Ọmọdé ń kánjú, ó lóun fẹ́ ṣe ohun tágbà ṣe, ó lóun fẹ́ gúnkè àgbà táwọn àgbà ti gùn. Ẹ̀rù máa ń bà wá àgbà, a fẹ́ padà dọmọdé torí ọjọ́ kò sún mọ́lé. Elédùmarè, gbogbo wa là ń bọ̀ lọ́dọ̀ rẹ̀, tó ti mọ́dún 2025 yìí, àkàsọ̀ kìíní mà ti ń lọ. Ẹ dákun, ká tó ṣẹ́jú pẹ́, àkàsọ̀ kejì á máa tún kọjá wá, a bá gùn nínú èyí tá a bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ti rìnrìn àjò àrèmábọ̀, ló ti bá wọn dé ọgbà ẹ̀wọ̀n. Àmà tó bí Elédùmarè, àtó bí ẹ léèrè ẹ̀rọ la fẹ́ bí ẹ fún, ẹbí wọ lálápàdúpẹ́. Ẹ̀bẹ̀ la bẹ̀ Elédùmarè, má kánjú pa wá ní kékeré, má má gbaṣọ yìí lára wa. Dákun, dábọ̀, àwa náà mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni wá. Òun náà ló sọ wípé ò fẹ́ pé ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kú. Ẹ má wàá kánjú pa wá báyìí ní kékeré. Àwọn tó dẹ̀ ti mú lọ, dákun bá wa dáríjì wọ́n. Ẹ̀kọ́ bìrìbì dé sí lápá ọ̀tún rẹ Elédùmarè, àánú fún wa. Ọmọdé má kánjú, òun padà bọ̀ wá ṣe ohun tágbà ń ṣe. Ìwọ àgbà, bó bá ṣèkà, dẹ́ẹ̀dẹ́ mìíràn họ, lọ́jọ́ kò sún mọ́lé. Àṣàkẹ́ yìí náà lọ, ire o.